TP dash girl, we mix and we don't go. Oh yeah, fine, get wine no. Sexy girl, wine your ampaco. Oh yeah, see walere. Oh yeah, show you were. Oh yeah, you mo ke wa ka sere. Oh yeah, what? What you mom that mo mi agbo poro do. Ba di ami agbo yi aton kodo. Ó bọ́ ti dòru ọ̀dọ̀. Àmì àgbọ̀ ṣeré kú sí àwọn ìyá mi ẹlẹ́yẹ. Èmi ń bẹ̀, òun ṣorí fọ́nfọ́nfọ́n, òun ládùn fúri, òun yọ́tọ́, òun ṣe gbogbo ẹ̀, òun ṣorí bí orí àgámà lè sà. Ṣé o tán? Ẹni tá à ń bẹ̀ wá padà lẹ́nu tó ń bẹ ní báyìí. Ọ̀nà àbáyọ rèé o. Ìní wípé kọ́ ọmọkùnrin àtàǹtí rẹ̀ kí wọ́n jìjọ sùn sórí ìbùsùn. Ẹ dákun, tí wọ́n bá wá jọ sùn sórí ibùsùn kan náà, ẹ dákun kí ló máa ṣẹlẹ̀? Ohun tí ó ṣẹlẹ̀ ní òye ni. Àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ yóò kọjá nítorí gbogbo wa dúró rí. Kí lè ṣe mí? Àjọ sùn síbí báyìí wọ́n jù. Sùn síbò. Ó lè ṣe owó ilé ìfún mi. Nígbà. Ó gbọ́dọ̀ ṣe náwó kọ̀ọ̀kan débi tó pe àpèyẹ.